Olúṣọlá Fádípẹ̀, Peter Fadi ló rán mi níṣẹ́. Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ tẹ́tí gbọ́. Iṣẹ́ tá a bá gbé rán ni làáfi jẹ́ ní kété tá a bá ti débi tíṣẹ́ ń lọ. A kì í tijú níbi tá a fẹ́ jíṣẹ́ lòwe Yorùbá wí. Ẹni tó rán ni níṣẹ́ ń gangan lábẹ́rù. Ó mélé àtìlù. Ó yá ẹ kẹ́rù ọkọ̀, ẹ já forí lágódo orin. Mo ti ṣèbà fún gbogbo aṣíwájú láwùjọ pèdèpèdè, ohun mi ò kúkú ní há. Ara iwájú ẹ gbà mí èrò ẹ̀yìn, ẹ jẹ́ ó yẹ mí, mo ti dágódo orin. Èmi lò bùrọ̀ àgbèdègbẹyọ̀, ọjọ́ pẹ́ tí mo ti ń forin ewì sọ́jìnlẹ̀ ọ̀rọ̀. Ọba mímọ́ fi gómìnà rere dùn wá nínú. Pọlọpọlọ pípé bá ṣe tán tó kúrò nípò. Níbi tá a ti ń wíjọ́, tá a ti ń rora, adániwáyé àtúfọlọ́pọlọ pípé ọmọ kẹwàá. Àrídunnú onílàákàyè lọmọ Badàpọ̀ ti ń jẹ́ Abiodun. Ẹja máa dúpẹ́ ni gbogbo ìpínlẹ̀ Ogun. Ẹ̀dá ló ń sáré. Ibi tó rí máa dé ògbà kìràkìtà, ọmọ èèyàn ló ń kánjú. Ẹni tí ọba mímọ́ bá ti lù ló ń tẹ ipò. Bó ti wo ogun ayé kó le tó orí adébi tó kúkú ń lọ ni. Orí ló yan Abiodun dàpọ̀ ẹ lọ jòkó jẹ́. Ẹni tó bá jẹ́ alátakò kò má sọ̀rọ̀ ẹ̀gàn. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù rebi kan, bèlè ń tàsé kó dórí. Àgbájọ ọwọ́ la fi ń lu àyà. Ẹyẹ ò sì ní fi apá kan fò. Kó fo tiẹ̀ nírọ̀rùn, òwe àgbà ni gbogbo wa la mọ̀ lọ́jọ́ tó pẹ́. Orí tó bá wa ṣe tó yan mọ́ Badàpọ̀ Abiodun gẹ́gẹ́ bí gómìnà wa. Orí náà ló fún wa ní igbákejì tó dáńtọ́. Ẹnjìnìà Naimat Aya Sàlàkọ́, ọmọ Oyèdélé ni mò ń sọ̀rọ̀ kan. Ọpẹ́ ni wọ́n ń dún níwájú Olódùmarè ọba Ṣẹ̀dá. Ìwòye ọdún kan rèé tí wọ́n gorí àlééfà ìjọba ìpínlẹ̀ Ògùn ta ni ó ṣàìmọ̀pọ̀ ó tọ́pẹ́. Nílé lóko gbogbo ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń dúpẹ́ pé ẹ ṣeun. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn kì í ṣohun àdánìkànṣe ẹjọ́. Igba ìkíní fọwọ́ ti lé nílé lóko ní kájọ tí wọ́n lẹ́yìn. Gbogbo oyè wa nílé ọmọ Olúwẹ̀hún òkè Ògùn títí lọ dé gbogbo àwórí ìjọba dàpọ̀ ń dúpẹ́. Ẹ so e rẹ́mọ tó fi dé gbogbo ìjẹ̀bú lọ́kọ̀ọ̀kan ẹ̀yin ọmọ Bántà ẹ̀gbá Ajíbódù ọmọ Gbòǹgbò Àkàlà níwá lẹ́yìn láàrin gbùngbùn bámúbámú. Adúpẹ́ ẹ ṣe gan ni ìjọba ò ní ṣàìṣe bó ti tọ́ bó ti yẹ kí gbogbo wa ó ṣojúṣe òun àti wà tó tọ́ fọjọ́ iwájú rere ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin ẹ tiẹ̀ wò dàpọ̀ bọ́ bá dá bí ọ̀dá ẹ ò ṣe jẹ́ ká bira wa. Àhesọ ọ̀rọ̀ àlùfànṣá ti wá jẹ́lẹ́nu wa nígboro lẹ́yìn. Ìjọba àdàpọ̀ òkúkú ní fígbà kan bọ̀kan nú kí ló dé. Lágbájá ń ṣayé tiẹ̀ yìí kò pariwo ṣebí káyé ó ti dá ni. Ẹ̀yin màdàrú ẹ jẹ́ lọ wábì kan jòkó sí jẹ́jẹ́. Gbogbo iṣẹ́ tó ti gbéṣe lọ́dún kan lèmi ó sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ ká torí ètò ìlera bẹ̀rẹ̀. Irinṣẹ́ ìgbàlódé ojúlówó tí wọ́n fowó ìjọba rà. Èyí tí wọ́n kó sílé ìwòsàn ìjọba wọ̀n yìí ń kọ́. Àwọn ibi tó yẹ ní títúnṣe nílé ìwòsàn ìjọba pátápátá ni wọ́n ń tún ṣe. Bọ́ bá jọ bí irọ́ Ede General Hospital nílé ìwòsàn ìjọba Ìjàyí lábẹ́ Olúmọ ká rọra bèrè ọ̀rọ̀ ńbẹ̀. Iṣẹ́ tó ṣe nílé ẹ̀kọ́ kọ̀ọ̀kan ń wo ṣàìní wí fáyé. Wọ́n polongo ẹ̀ ṣé ti gbogbo òbílẹ̀jẹ́ kọ̀ọ̀kan tó ń fìgbà gbogbo sọ̀rọ̀ àbòsí lójú táyé. Lọ́jọ́ tó ti dé ohun tó ń gbé ṣe a ò kúkú mọ̀. Gbundun pẹlẹ ṣin ẹni lójú àbínú ẹni. Ẹ̀yin náà ẹ wò ó. Ilé ẹ̀kọ́ gíga ní Sango High School kájíjọ wo ààyè tí wọ́n fi sí rí lọ́wọ́lọ́wọ́ kátúnjọ wá wo ààyè tó wà. Ẹ wo iṣẹ́ tó ṣe ní St. Peter's Anglican School Aké Abẹ́òkúta. Ìjọba àdàpọ̀ òdò rárá talẹni tó sọ pé kò ṣe nkankan ẹ ò sì ní kó wá wí. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ ní ti gíga. Gbogbo àtúnṣe tí wọ́n ń ṣe nílé ẹ̀kọ́ wọ̀n wọ̀nyí ń kọ́. Kí ni ká wá perú rẹ̀ lábẹ́ ètò. Ẹ wo Holy Prophet ilé ìwé kan nísàlẹ̀ Ògùn. Iṣẹ́ tí wọ́n ń ṣe nílé ẹ̀kọ́ ń bẹ̀ gan kèrémí kọ́. Wọ́n tún ń ṣe ó ṣe é wò yàtọ̀ sí tìgbà kan. Lásìkò ẹ̀rùn àwọn ọmọ ò lè kàwé ní yàrá ìkàwé kó dúró lórí látara apá gbígbóná nínú ooru. Tó bá tún ti wá di àsìkò òjò tó yẹ kí wọ́n kàwé nífọ̀kànbalẹ̀. Akẹ́kọ̀ọ́ àtolùkọ́ yọkàn máa gbọ́n mi ni. Àwọn nǹkan wọ̀nyí níjọba àdàpọ̀ rí tó mójútó ní kété tó ti déjọba ìpínlẹ̀ Ògùn. Ẹ ò rí ìjọba rẹ̀ ò pé ọ̀rọ̀ àgbẹ̀ ní bíntín. Owó ribiribi tó fi dáwọn àgbẹ̀ lọ́lá ń kọ́. Iṣẹ́ ojú ọ̀nà àtomi ẹ̀rọ gbogbo ẹ̀ ló ń náwó lé lórí. Ó ń ṣiṣẹ́ lórí ètò ẹ̀kọ́ ó sì ṣe ti lera. Ẹni tó yẹ ká kí ni. Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ àrùn tó wọ orílẹ̀-èdè wa gbọ̀nà ẹ̀bùrú yọ sí kó wá. Kíákíá ni wọ́n ti ń kojú rẹ̀ láì bẹ̀ṣùbẹ̀gbà.
o n sise gan ni o ijoba dapo n sise o n fi gba gogoro teyan ki fe kara o ni wa ni gboro le ibo ba to kawi ijoba apapo to ni ka sera wa mole nitori corona gogo wa la mo bi governor bi odun sese ti wa ko si ba ti se fe se ori ko ma mi loro awa eyan lojo kojo eni to fe te araye lorun yi o domugo to e je ka wo ohun ti won se loju ona gogo ka mo bi ti won ba se de gan ise to n se lowo lowo ni marose oju popona to wa lati sagamu sabe okuta ahe so oro ko rara bi mo ba so pe won sise e lo gba be ohun ti mo ri ni mo kuku n so lenu lati ijebu ode e gba ona epe ka wo ohun ti won se nibe loju ona san gogo na ojoju tawon osise oju ona ti sa ku otele ijoba adapo lo ni kia kia ki won pada soju ona afara ni ki won ma ba se lo owo ti won ti gba bo ba se pohun ni oto ki won wa gbowo logan ni ki won pada soju ona osise ni joju ni gboro ota ona to lo si navy wonu ikola lo si ri power pada wa si kola gbogbo ona to je ti ipinle ogun nibe ni won tun se omo badapo to fi gbogbo olugbe lokan bale bohun o ni wole rara lori sise ona ipinle ogun ta ba tun wa nso oro abo nile loko kaakiri abo ni gbogbo ipinle ogun wa o meri rara igbo nile odaran odaran o gbodo wolu tolopa ti soja ati vigilante lo ra moto to po atokada fun ki won ma ba se won lo eje a se toile fun gomina wa omo badapo tin ja bi odun igba odun odun kan ni wa dagba olusola omo fadipe lo ran mi ni se orin idowo adenekan mo ti fi eso eso jise to ran ire ni ka ma ri bara wa se ami ase alase oludari peter fad mabu dignity works ni mo nwi aye oye wa edakun esami edumare aki ise mo bi won ba bi o pe ta lokorin ewi kini iwo ibawina idowo adenekan le mi je oburo ni mi agbedegbe yo ba ninu akorin ewi music ambassador ni ti leto ko nigeria.